أليس الله بكاف عبده ويخوفونك بالذين من دونه ومن يضلل الله فما له من هاد. الحمد لله لكافي عباده المتوكلين عليه، والصلاة والسلام على خاتم الأنبياء وإمام المرسلين نبينا محمد وعلى آله وصحابه أجمعين. إن خير الحديث كتاب الله، وخير الهدي هدي النبي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. adupafu wala obawa oba allah oba ti otito fun awon eru re ti won gbara le olorun ba allah nikan to leni ti a ma fokan te leni ti a ma gbo kan le leni ti a ma gbara le oba yin o na lo ba ti oda gbogbo nkan alqayyum ni oda duro fun re ko farati nkan kan gbogbo to ku leyin olohun gbogbo wa pata afarati olohun ni jalla jalaluhu tutubi fun olohun ba wa wa taqaddasat asma'uhu gbogbo awon oruko olohun to olohun lohun je awon oruko to tobi ni ike olohun la olohun anu olohun ko ba nabi wa muhammad ko ba gbo awon arale atawon sahaba re ati gbo awon erin re anabi wa muhammad na ona ni anabi gbeyin ona ni imam gbo awon ojise olohun awa be ni na nu re ko lo mo se fa wona sinu awon al ulama warathatul anbiya awon afa ti won mo role fa awon anabi olohun ko lo mo ba ala ko mo se gbo ala se fe ni kokan wa ike olohun ko ba awon sahabi anabi pata ko si ba gbo awon omoleya nabi wa muhammad ko si ba gbo awon ara le re lai ni yo ni kan le ninu won e ma ya mi nilu kankan mo ki awon baba wa imam agba mo ki gbogbo awon ti a je imam imam ta wa lati awon agbegbe mi mo se ki gbogbo awa ta je afa ta jokole mo ki gbogbo awon baba wa ati gbogbo awon iya wa ati gbogbo awon odo ti won be nilu kankan eyi ti won ni ka fi bani soro ni roleyin oro kan ti o pataki ninu awujo awa yoruba ni ohun na ni khuturatu ta'aliki at-tamaimi wa adraruhu ewu to wa nbi kéèyàn máa gbára lé ẹni tí yìí sọ ọlọ́run kéèyàn wá so nǹkan òun kọ́ àbí kéèyàn so rọ̀ àsokọ́ àti àsorọ̀ àtàwọn ìnira àwọn aburú tí máa ń báyàn téèyàn bá ń se nílé ayé ń bí àtijọ́ ni kìyàmọ̀ èyí tí ó dàrú mọ́ wa lọ́wọ́ òun náà ni pé allahu wal qadiru gbogbo wa pata ta je muslimi ododo nile yoruba agba pe olohun oba lo lagbara ju wa huwa ala kulli shay'in qadir a se gba pe ko se yi ti o le se to ba se tan lati se oba yi oba lagbara ni gbogbo ohun to ku leyin olohun oba ala ole ni gbogbo wa baba ti wa mo daju bayin ki won wa de tawa mu kan ninu tọlọrun ba alada tawa ngbara le ta fọkan tẹ ipe yo se nti ọlọrun ba ma nse ta se mo pe ko se nto le se leyin allah atawhidu awwalu al ibadat eyin baba wa eteyin iya wa ati gbogbo awa ta jodo e ja lo le mo ipe igbagbo ninu ọlọrun nikan ohun na ni akoko esin wa azamuha ohun lo tobi ju ninu gbogbo teyin ma fi sin ọlọrun tawhid igbagbo o tobi jurun lo o tobi jawe lo
o tobi ju makale lolo o tobi ju ke eyan o ma se dada sobi re lo gbogbo teyan ba nse nle aye pata ko se yin teyan nse ninu josin to wa tobi to igbagbo igbagbo ni akoko ninu teyan ma fi roju re olohun o na ni ma je mo tolo ma fi gba se re lowo yan me yan ba ti gbo olohun gbo irun ro wulo awe ro wulo zakare ro wulo ajire ro wulo iwalaye re gan ro wulo teyan ba ti gba lagbo ta ba ni ka gbo olohun ba gbo yin orisise awon nkan awon nkan kan orisise awon nkan ta gbagbo ta fi mo je onigbagbo opo repete are na ni ta'alluqul qalbi billah oni ka so kan wa mo olohun li jalbi naf'in boya nwa dada kan awu le dafi udur abi afe ka buru kan sele siwa min aqidati tawhid woni ninu gbagbo tolohun fe ka gbagbo ka to jade laye o na ni ka fo kan wa ko sodo olohun ka wa gbemi le olohun ka wa fi eyin ti olohun ka gbara le olohun eyin gboro ni kankan ninu tolohun da ko wa ma fi sara abi ko ma soko abi ko ma soro lemi pe anfani kan jade nbe dada kan jade nbe abi aburu kan yo jina sohun to ba ti se be kul qalbi bil makhluki wal i'tiqad fihi bi annahu yadfa'u sharra an al insan wa yajlibu al khayra shirku billahi azza wa jal kalima gbogbo awa ta je yoruba ta je muslimi ododo ipe ima fi okan ko si ara n tolorun da ka wa gbe nkan un na ko ka fi ko sara abi ka fi ko sile ka wa fokan si ipe n ta fi ko sara yi abi n ta fi ko sile yi aba fi ko si moto ipe yo da bobo wa ni bi aburu leyin na yo fa ori wa fun wa eja lo le mo ipe okan ninu awon ebo teyan ma fi ri ibini olohun ba ni lian allah wa nafi'u dar buwa na lan kanina awon oruko olohun ba ipe olohun ba nafi' olohun ba ti seyan lanfani olohun ba ti sina funyan al fatah ad dar oba ti munira wa oba yin olohun ba ti munira ku buwa na lan ka ninu oruko olohun wal mushrikuna fil jahiliya e ri awon elebo ko to di pe islam de yu'allikuna ala dawabihim wa atfalihim wa buyutihim wa ma sun kan ko si ile won wa ma sun kan ko sara won daba won won fi ko lorun awon ma wa kekeke won ma sun kan ma wala awon agbalagba na awon na ma sun kan ma apa won ma sun modi gbogbo eleyi oni won pe ni atama'im atama'im jamu tamima tamima ni ayo kan tamaim ni awon opolopo re kini wa npe tamima wa yakullu ma yu'allaku li ajli alhirz wa daf'i dur oni gbogbo nta ba ti suko gbogbo nta wa ko je asa ti suko aba soro lani yi pe yo ma fa ori wa yo shi ma dabo bo wa ni bi aburu wa jalbil manfa'a wa shifa'il marad abi ta ba so ma la re lorun yo tete la lafia ayo ma ya mi wa allaku ala aytik tifli lil hirs nila yubahi nila yubata wa yin opolopo awon kekeke ari paru lorun won onde ari ni igbadi awon odo ari eyi ti won so ma orun je pe kaluku ma fokan bale yi pe e to wa lara wa yi logun to ba se wa nbe aburu kan oni seun abi ta fi ko yi logun gba to ba wa nbe e ona ma si ona oniti nigba mi a ma fi ko mo lorun tori pe ko eyin boro eyin pe eyin re oyo lasuko to yo koyo on wa pa nkan laso won pa lawo won fi ko lorun koda nigbo mi won a ma fi awon nkan yi ko omo keke lorun nitori oju buruku ko mba wo won ipe won fe ko mo yen oku ni kekere awon alare ti are won to ba ni agbara tan
won ma fi nkan ko won lorun pe jo meje ni o fi korun abi 41 days abi ko won fi korun jo fi lalafia koda awon lalafa na awon na ma sa awon adura mi gba mi to ni se pelu ko alijanu won fi oluko alijanu yen korun yo ma wa fa ni tesuba gbogbo ma ara won ara ran bomb lowo ko lo mo sa so won be wal masra'a awon mi ma fi nkan ko soko won pe wahala to won se kan nkan ma de be ko ma je gbogbo oko to won se kini oko to won da o shajar lil haml awon ya ma fi nkan ko sinu gbo era won igi araba awon gi emi awon gi ose era won yan ti won kan kan mo be ti won fi ko sibe ngba mi wa ni tori alaboyun koyun re ko mo ba wale won fi ko sibe o ti gbagbe pe nikan to di oyun e o na lo ba to le tu summa sabila yassara بعد اعوذ بالله من الشيطان الرجيم ايما يا من ان سن وا اوان يا ما في نكان كوسي ابا وله لي ان تو ما في نكوسي بي اوريشيديشي ني نيغبا مي او لي جي ايغبا نيغبا مي او لي جي ادو نيغبا مي او لي جي افان تا ها مالو نيغبا مي او لي جي وو ايوو مالو نيغبا مي او لي جي ايغو تي وان رو لوبولوبو سي اينو ري نيغبا مي او لي جي سوكو اغبادو won pa lowo dudu owo funfun won fi ko ile nigba mi o le je eyin alabahun nigba mi o le je aso e kan ri pe aso ribiti na ni won si gbe ko waju ile nigba mi o le je nkan ti won we pitira won fi ko si gbogbo awon yara kankan imi yo ma ro dodo laarin sili bayin ninu yara gbogbo wa tan se boya mo pe oda tori kale ba mo pe oda la fi wolu yiwa o se kankan ti a tori e wa lati bi ta ti wa a wa n tori ka wa so fun yin pe asoko eboni asoro eboni yi ti won so mo di tan pe ni bante igbadi gbere ode ti won ma n wo sara eboni gbogbo e yi ta so mo gi ose yi ta so mo gi emi yi ta so ma shop gbogbo e patapata eboni gbogbo awon ita so ma awon eran wa lorun be an tori pe ka awon eran wa ko mba sonu ita so ma awon eran wa lorun tori ki won ma ba ji eran wa gbe awon yiti aso ma awon eran wa lorun tori ko mba ku won ni gbogbo e patapata e ja lo le tuba lodo olorun ba wa anabi wa muhammad sallallahu alaihi wasallam awon mewa kan won wa sodo annabi won fe gba islam anabi wa se be afun anabi ni wo ti di muslimi anabi wa ye nikan le laarin awon mewe wa ye won wa nbere pe kin lo so hun anabi ni sallallahu alaihi wasallam anabi ni kan kan be ni ifunpa re bayi ohun na ni en to de mo be ipe ko le wonu islam pelu e yo bole ni nbo wa bole la nabi se wa fa wonu islam bo se mu bo se bole yen lo to wonu islam to ba tun gbe ko apapada nigba tin se islam o ti tun ko ninu islam igbe sile lo jo wonu islam itun mu pada o lo mu jade ko ninu islam anabi ni ko le wonu islam be sallallahu alaihi wasallam abawa udhaifa won de arakunrin kan fi yadihi khayt usukun mawo won wa so fun pe ewo leleyi oni min alhumma oni bani oni tori kiba ko mo ba mu ni e dako iba e mo pe ti iba ba mu ya agbo la ma mu agun mu ba wa abi e yo lo so hospital won fun logun e bo lo so wa so kan mo wa to wa ni mo jogun ba afa udhaifa ni ogun hun kéèyàn sùn kan máa wọ́ọ̀kẹ́ ò kì í sóògùn bá ẹbọ nìyẹn ọwọ́ àkáyà kan àwọn ọdún bíláà ìmìnà ṣẹ̀tàn rọ̀jì ó ní wàá máa yóò mìnú akitaro hun bíláà ilá wa hun mọ̀ṣẹ̀kọ́ ọlọ́lọ́run ti sọ́nù kọ́ra ipe ọ̀pọ̀lọpọ̀ wọn wọn kàn láwọn gba ìsìláàmù ni ìsìláàmù wọn ò ní ká má tún dẹ̀lẹ́ bọ̀ kò ní ká má sẹ̀bọ̀ mọ́ ìsìláàmù wọn akitaro hun ọ̀pọ̀lọpọ̀ mìíyàn ọlọ́run sọ́nù kọ́ra ń bẹ lọ́pọ̀lọpọ̀ lè yorùbá bó ṣe wá rí nìyẹn alagba islam ipe ansi islam eyin ma ya mi ninu esin wa eyin ya wa nilu kankan
ẹyin ya wa nilu bodo sale atawata wa lati gbagbo atawata wa lati aji baba atawon bomi na en baba wa ojo nlo e je ona ti pe gbogbo awata ajo joko lodun ke wa sisin odun ke san sisin odun ke jo odun ke fa sisin ta jo pade ni inu ta idunrin gbogbo aka tun joko yayo imamu gbagbo ti lo baba wa aji baba ti lo ọpọlọpọ imamu ti wa gimbi na ti lo sẹri ba se lo loko kan yen a lo le wonu sare ni ka to dide ko nbe o digba taye ba pare o Allahun si so fun wa ku wonu wa o a'udhu billahi minash shaitani Allah ni wala tamutunna illa wa antum muslimun Allahun ba ni e gboro ku abi ke ku ni muslimi akoko origun islam erigun islam ona ni shahadatu an la ilaha illa allah ara re la yen julo yi o po la koko la nso yi ko mo gba nkan mi bo leyin dani leyin allah ipole fun olore abole dabo bo ni bikini ni bi aburu ayo ma ya mi e da kun tu tolorun ba wa suwaru tamaim e ri asoko ati asoro ti a nso yi won ni o ni awon orisirisi o si ni ide pataki ta won yan bi nse taliku tamima li ajli hirs min ash-shaytan opolopo awon eyan won a ma so nkan marun won a ma so nkan mapa won a ma so nkan madi won a ma wo nkan o gbe wo bi aso awon eyan ma fi kole fi kosobu office won ni aniya koko ta awon eyan nda o na ni pe won fe ki kini eyan so awon ni bi aburu shaytan atawon omo re shaytan da do loto abi o wa lawon alijanu repete ti won ba sise awon shayatinul jin shewari awon alijanu yi awon na tun wa mu awon omo eyan kan lore ti won jo nda sepo awon ni won pe ni shayatinul ins shewari la ita wa yi ibilisu do loto awon shayatinul jin ni do loto awon shayatinul ins awon na wa pelu won won wa pawo po leri wa ipese ni lati bo tan o eyan mo nabi adam ni lati bo tan ninu ti won ma nbaje to tobi ju laro ma nabi adama ona ne kan ba igbagbo re je gbogbo wa ta ba ni asoko gbogbo ta ba ni asoro gbogbo ta ba ni e ton fun wa ta fi ko apa e ta so mo di e ta so mo ese e ta so mo orun e ja lo le tule e ja lo le yo ko ki iku to de al mautu qadim iku nbo igba ona wa de ose nkan to mo aba nbe pe loruko re ati royin re kolon jagun le mi esin leri dada ngba to wa ti mo gba to lo yen yo da ko tete ja jule lale gbogbo ton wa ni fi ko soro eyi to ba mu lo nugbo lo le mu ko nbe eyi to ba wa ninu ile yo ko nbe eyi ti ma nbe ni ara re yo ko nbe ko igba na lo wa di muslim so ra awon keferi ta awon ise muslim eyi ti won ma nse ni won na seun tọ́bálẹ̀ báwọn báláwo adìbàbọ̀ onífà àwọn kẹfẹ̀ẹ́rí tọ́bálẹ̀ lè báwọn níbi tí wọ́n wà lọ́hùn sórí n tó fi ń sọ́ra làwọn náà fi ń sọ́ra lọ́hùn nígbà ẹ̀sìn díẹ̀ lẹ̀sìn sọ fáwọn ayé pé ayatollah kùrìsì kàmàkà sọ́tù falak kàmàkà sọ́tù nas kàmàkà sọ́tù bakora kàmàkà bisimilayi lèvi láyà dúró masimi iṣẹ́ òun fẹ́lẹ̀ ard wà láàfin sàmà owó sẹ̀mí olàlim ẹ̀yọ́ mayami anabi ni tàbá wọ̀ lukan kani a'udhu bi kalimati llahi tamma min sharri ma khalaqa kawi meta kawi le meta ta fi ku ni luna buru ni sele pelu yonda olon se ni to ba wi gbogbo awon leyin na ni hirs awon irizi eri ti anabi fi ti anabi fi kale fun wa tolon ni ka anabi o salaye fun wa sallallahu alaihi wasallam e ma yami gbogbo ni ba ni onde ifunpa oye bante oni eja lo le sekini eja lo le yoko lara awon lode oye se muslimi awon lode keferi ti won dede eru alijanu ba won ninu gbo ni won fi gbe nkan sara eni ti o le gbere ode eni ti o lo bante nitori pe won fe kale janu ko lo won alijanu ni mo saba pa won awon ta wi na alijanu ni mo saba pa won tori pe o le wa so lodo ali o le wa so nibi aburu alijanu ko to wa gbara lalijanu oye agbara le olohun ba la to da alijanu ni ogun ti o n so mara to so mo di e ko ka pa alijanu awon alijanu ga lo da le
gbogbo to so ro yen ojo ni won ko awon baba lawo pe e mu awo agilinti pelu awo ejo ero abere sinu e to na ba se tu o ri gbogbo to wa nbe pe ah ah se tin won fi se gbe olon lele wala yauduhu ifuzuhuma wa huwa al-aliyyul azim a muslimini wa fa ama bukada ka kewu asi bukada ka suma wa fa to kewu kale ba jako ni bi seke seke shaitan olohun ba ni wala yauduhu ifuzuhuma olohun ba ni sama atile huma ifuzuhuma si so sama atile atin to wa ninu mejeji wala yauduhu wala yujisuhu olohun ni ko kaun lagara ko si wala fun lati so sama atile atin to wa nu e wa huwa al-aliyy al-azim eh mo bi mo se to ni olohun ni olohun ni mo ga koja gbogbo nkan mo si to bi koja gbogbo nkan e da ko e muslimi o wa ka kursi le ni oye yo to jade yo da fun yo atun ya alaji eh lo lorin mo ni ah ani mo gbagbe nkan kan ni a pada wa re pe to gbagbe kini ton ni ko ma so mo di yen kini ton ni ko ma so mo wo kini ton ni ko ma so mo run yen lo gbagbe o gbagbe olohun ba re sile o wa gbagbe pe enikan lo so ohun lati kankan da fun kini yen sa ko so tori ko mu dani enikan lo si so lati fun wa le pada eh tori ko ni ko mu kini yen dani ah ah eni to so lati kankan da fun to tun so lati fun dele o ye ko ronu to ba ti fe wo kankan pada pe ah o ba ile so mi de lorin o le so mi de america o le so mi de maka o le so mi de gbogbo ilu aye ibi ti aye pari si olohun oba ala le so yan debe ile ina pe ni islam ta nabi muwa se de wi afa lo se fun mi imam ni shehu ni alifa mi sanna e koko gba gbogbo won na won ran ye ke se gbogbo anything pe da lafa lafa ke se gbogbo anything pe ni imam ni imam ke se gbogbo eyan ti o to kewu ohun na lo beru olohun nbi afa ba so fun pe ah se aragbe laye se olohun nikan to o wa to do ti ni o sa dua o tun rin siwaju e wa bere pe ila lahi al muntaha ibo le yan lo jama e yo pade olohun waju na ni jama in to olohun fe se to wa no kala na ni o pada sele tori kala ra won yi ala de kan lo se le yi nkan e ko lo mo sa mu wa do ko sa nu wa awon mi ninu awon paro ti won oni photo shehu shehu Ibrahim Niyaz o le je shehu kabara ngba mi shehu Adamola Gege ngba mi shehu Kamal ngba mi shehu Faruk eh yo kan wa ko awon yo wa mu photo yen eh bi kan be no bi sinu ke yan mo won sa se sa pa alaro ni won pa alawo won pa alaro yo wa fi korun yo mo lo eh Miami gbogbo e patapata nkan kan na ni o eh e ja lo na lo Quran ina alukurani ibe lati yanju oro eyan aya mi alukurani ni o gbagbo o mo gbelomi gbo to alukurani ni won fi ranse dhalikal kitabu la riba fi olohun ni tera yen olohun ni ko si meji nbe hoda ohun lo le tan sona so to ba ni ko mo gbo wa si ri facebook eri whatsapp ati eri twitter oye he eyan so no alukurani ni ko mo ke alukurani ni ko mo si olohun ba ni in arada ni Allahu bidur iri annabi so fun gbogbo aye pe sallallahu alaihi wasallam in arada ni Allahu bidur ti olohun ba la to ba fe farani mi alahunaka shifatu durri alahunaka shifatu durri je awon kan be ninu to olohun da ti won le mu na da yen ko taburu yen ofin seyan olohun ni bere o de ka annabi so be olohun ba ni ini arada ni Allahu bidur Allahu bani de Muhammad so fun gbogbo aye ipe tolohun ba ala to ba fe farani mi to fe han mi le ma alahunaka shifatu durri je gbogbo awon nkan ti e kojo nile yi ti kaluku yin te nso ko te nsoro te gbagbo je le munira na ko fun mi anabi nso fun awon ara maka be Allahu wan ba wa na wi labe awara daniya bi rahma abola oba la fe kemi o fe sina alahunna mumsikatu rahmati ije ne kan be ninu gbo awon nkan te gbagbo yi nile yi to le ni ki anu ye ko mo de odo mi to le ni ko na yan mo si to le hold the success yen ti o fi ni temi lo so fun won pe ko si kul asbi allah
ila nabi so fun won yi pe olohun ba mi nikan ti to ayin ya wa olohun nikan to abi o to olohun nikan nabi so pe asbi allah ila nabi so fun gbogbo aye oni mo to asbi allah emi olohun ba ti to alayhi yatawakkalu limutawakkilun olohun ba ni gbogbo awon ti won gbara le nkan alehi owo ni won gbara le o gbogbo awon ti won gbara le nkan ti won si succeed ti won se gbogbo ti won fe nle aye toro won rorun olohun aburu sa fun won bukata won biya ala ni won gbara le kan to ko laye eyin e de te se kini e de gbara le suratu az-zumar aya 38 suratu kan bo jama eh to ba de le si quran tanika afa kan ba tin ni wa gba kini ega so ma sobu oni afa e ba kan suratu az-zumar aya 38 tori dani ko so ma sobu yi okan meji ni enu ko ni yo da bobo ni bi abura awon alanabo abi eh awon loju koju tan loju moja abi kan so fun o yi pe eyo je kota meji nani afero aworo inna lillahi wa inna ilaihi rajiun en ta ba do da won onisago ki la won na se toju bayi lo omo ya mi en to pa lawo yen na lo onisago na lo na fi konu na o si ya to laarin en te fi ya to ni pe ka won ma sin esu ki won ma sin allah ka won ma pe esu ti won ba ni soro ka ma so nkan ma la so nkan ma di ti won ba ni soro ki won sadua en ta fi ya to na nu ijo ti won na ba ti wa lo layin won ki won na da won won na ti do onisago olomo se so ni kokan won be Eba je pe eri yan badaru keyan si mu soku agbadu ko se wa lo fun atowo pupa mo ko wa fi kole oni tori o le se eri n pe sa amọ te ba ti fe sogun eri yan ni pe mo te ba ti fe sogun eri yan ni se kini ko ni pe mo soku agbadu e fan ta ha malu malu gan gba to wa nle aye so le da bubura re so o da bubura re loju won pa ni won firi pa won de malu won de lowo won de lese won fo be se lorun lo ba ku ko lagbara to le fi dabo bo ara re iwo wa so pe dakun kini malu tan se lowo yen kini fata ha re mo fe lu awon ni baba ki le fe fata ha si ah won ni mo fe fi kole ni nitori wa la po laye tori ki po tan ba ka mi ni malu gangan lo didi ni po tan ti kai malu gangan fun re ngba to wa laye ni po ta ti kini awon eyan lo ta re to ra wa la pa to wa pa fe pa won si odo awon ke fe ri go ara go na lo sun de bi owo malu kan ma fi kole awa muslimi ta ba ti tele kun tan pelu bismillah to ba ti tele kun re so pe bismillah arabi ni al ibilisu ga won ko ni sile kun yen ti lo fi ma ibilisu atawon yoko o ti ba yo ni bismillah anabi lo so sallallahu alaihi wasallam bismillah ni bismillah tale do pe won pe allah te ba ni sare eh akoko bere nu sare e to bere lan so yen o mo ro buka ta lolohun oba ti wo gbara le to ba ti so pe allah wa ala ti ba o si le so pe allah fe ko gbara le lo to olohun sa mu adu ko sanu wa aya lekeji olohun ba ni alaysa allah bikafina abda olohun bere olohun ba ni si allah o to eru re lati fi sora sallah o to wa yukhawifunaka bil ladina min duni won wa nderu ba o won nderu ba o pelu enti so olohun eru se ma wa ba wo Olorun ni si alaysa allah bikafin abda Olorun oba ni si allah o to eru re ni won so pe allah o to la so nle yoruba na o abi ke la won so nle yoruba ta ba si allah o ka ma se ya se ni pe ka jade ka le saju ka lo le ba gbo awon kan wona ti tawon yan ma won se kini tawon yan ma nlo yen Olorun ni alaysa allah bikafin abda Olorun oba ni si Allah ni kan wa to eru mi o yu khawifunaka bil ladina min duni o wa fe ni ti so Olorun deru ba o eru se n ba o ni ti so Olorun ni se n ba o leru
ẹni tí ó sùn tí ó yanú lẹ́ sí tí ó tẹ́mi ọ̀ bọ̀ láre ọlọ́ni wa máa yóò délìlá fámá lẹ́wọ́ mi ní hádì àmọ́ ẹni tó wọ́n bá ti sọnù ọ̀sẹ́ nìkan tí ó fi mànàmọ́ ẹni ọlọ́run bá ti sọnù ní tá à ń sọ yìí kò ní yé kọ́dà bí olè wọlé tó kó gbogbo owó rẹ̀ tán tún lò kíní tó fi kọ́ yẹ kò ní mú kó níbo ọlọ́run ò fi mànà a ní kò mólè lẹ́nu níyọ́ padà mólè ńjọ́ mi kíní yóò ga kò sùọ́ ó ti yé yóò ní kò mólè lónìí níyọ́ padà sí kíní yọ́ padà mólè ńjọ́ mi gbogbo ọ̀pọ̀lọpọ̀ yín yá wa tẹ́fẹ̀ kan kọ́sílẹ̀ tẹ́fẹ̀ kan rọ̀ ṣé òun ti gbé inú lé kí ló dé tí ọlọ́run ọba yín yẹ tí ọ̀sùn ọjọ́ ọ̀pàá yín mú olè yẹn dání ta ló kówó mi ń bí wọ́n ti bọ̀ gbàdo mi ta mú sùn mi kí ni tó fi kọ́ ọ̀kọ̀ọ̀kọ̀ bọ́ mú olè akóso èyí tó ṣe èyí tó rí mọ́nú oko rẹ̀ sọ mọ̀ pé kò mólè ńjọ́ kankan wá ní wáyá ọyẹ́ mùsùlùmí ni ẹja yá o wọ́n ní tilé oge ó toge jẹ níta nábì fi ilẹ̀ fún wa ẹja máa béèrè tá a bá mọ̀ ó ti tó wa òun ni ó jẹ́ kánífọ̀ kan balẹ̀ òun ni ò ní jẹ́ kí a máa páyà nílé ayé súrọ́tù zumar ayah 36 lọ́wà ọlọ́run ọba aláàtún tẹ̀síwájú ọlọ́run ní fàlọ́hù khairun hafidhu ọlọ́run ọba ní èmi ni mo lè sọ yín wàhùn arhamu rahimin èmi mo láàánú jùlọ nínú gbogbo àwọn tán láwọn fẹ́ sànú yín sànú ara yín ọlọ́run ọba ní èmi ni mo lè sọ yín wàlọ́hù khairun hafidhu kọ́lá ò lè máa kà á ládùúwà wàlọ́hù khairun hafidhu wàhùn arhamu rahimin ọba yìí lọba tó láàánú ju àwọn tí wọ́n láàánú yín lọ àwọn wo ni wọ́n láàánú yín bàbá yín àtìyá yín ò lè sọ yín tẹ bá sùn bàbá yín àtìyá yín ò lè sọ yín tẹ bá wà lórí ọ̀kadà bàbá yín àtìyá yín wọ́n láàánú yín wọn ò lè sọ yín ohun tí wọ́n kàn sọ ni pé ọ̀kadà tó bá gùn dáadáa ọ̀kadà tó bá gùn rí pé ẹni yẹn sáré o ọtán tó bá ti bẹ̀rẹ̀ sí sáré kò sí tí bàbá àtìyá lè ṣe mọ́ ẹ má wo mọ́tò tí ń sáré o ọtán ọlọ́run lòun láàánú yín jẹ́ àwọn òbí yín lọ ẹ sàánú ara yín ọlọ́run lèmi ni mo lè sọ yín ẹ fi mí sọ́ra ni tọ́lọ́run sọ nínú ayà yẹn súrọ́tù yusuf ayah 64 ṣe mọ̀ pé bá a ṣe ń sọ bí tọ́wọ́ nínú kura là ń sọ ayà rẹ̀ súrọ́tù yusuf ayah 64 ẹ̀yin ọmọ ayá mi ayà wa pọ̀ rẹpẹtẹ àmọ́ nítorí àsìkò wa ẹ̀dí ń dó lérí mẹ́ta yẹn náà ẹlẹ́ẹ̀kẹrin òun bọ́ sí asúrọ́tù athániya mẹ́sùwárí àtẹ̀máìm nínú àwọn nǹkan táwọn èèyàn tí wọ́n máa ń torí ẹ̀ sùn kankọ́ òun ni pé wọ́n ń fẹ́ oore kan èyí tá a kà síwájú òun ni pé wọ́n ò fẹ́ ká burú sàwọ̀n eléyìí òun ni pé wọ́n ń fẹ́ oore àwọn èèyàn máa sùn kankọ́ kọ́rùn nítorí kọjá lè bá ta àwọn èèyàn máa sùn kankọ́ kọ́rùn nítorí káwọn èèyàn kan lè bá fẹ́ràn wọn àwọn èèyàn máa sùn kankọ́ kọ́rùn nítorí káwọn èèyàn kan lè bá bù wọ́n lówó àwọn èèyàn máa sùn kankọ́ kọ́rùn nítorí káwọn èèyàn kan lè bá gbá tiwọn ọlọ́run ọba ní imá yaftahi allahu linnasi min rahmatin fala mumsika laha ọlọ́run ọba ní ọ̀nà tó ń bá sí fọ́mù èèyàn tó máa ti sínà fún nínú àánú látọ̀dọ̀ òun ọlọ́run fala mumsika laha kọ̀mọ́sẹ́ni tó lè tì í ọmọ ìyá mi sọ gbọ́ báyìí ayé àkùrá ní ká ìkọ́ rèé o ó ní imá yaftahi allahu linnasi min rahmatin ọlọ́run ọba ní ọ̀nà tọ́lọ́run aláàbá sí fọ́mù èèyàn fàlámù mùsíkà làhá ọlọ́run ọba ní kọ̀mọ̀sẹ́nì kan tó lè ti ọ̀nà náà wà máa yọ mùsíkì ọ̀nà tó bá sì títì fàlámù rìsílà làhú mímbàdìhí kọ̀sẹ́ni tí ó mọ̀ sí ọ̀nà náà lẹ́yìn ọlọ́run náà ọba tó ti yẹn kí là ń gbọ́ yín nínú ayà yìí jẹmọ́ súrọ́tù fàtúrì ayà ẹlẹ́ẹ̀kejì súrọ́tù kí mo pé fàtúrì ayà ẹlẹ́ẹ̀kejì ọlọ́run ní tóun bá ti sínà kọ̀sẹ́ni tí ó tì tó ń bá ti ti ọ̀nà kọ̀sẹ́ni tí ó sì ẹ̀yìn ìyá mi nílò kankan a máa bẹ̀yìn a máa rọ̀ yín náà nípa àwa bẹ̀yìn àwa rọ̀ yín láti wọ̀lú yín wà ẹ̀yìn bàbá wa ẹ̀yìn afá wa ọlọ́run fi kọ́kọ́rọ́ lẹ̀kùn ọ̀là sọ́wọ́ ara rẹ̀ nìkan kò sì lè bọ́ sí àfi tọ́ bá ṣàdúà ó lè ṣe nǹkan mi lẹ́yìn kan ṣàdúà
ko sagbara kan to le lo to na ofisi leyin ko pe olohun olohun wa ni to ba ti wa ti le ko la fe nikan ninu yin ko se ni to le si ko se to le si yen o be le ri awon malaika o fi deri awon apapo gbugbo awon nabi olohun e fi dori gbugbo awon ajanu pata tawon aye atawon awon ya osoro nka tawon sise labe won elemeni aye o nbo lowa aye de bi npa aye de won go ti jeun mi basically aye mi fi jeun se kan kan lo o fe je mo lu ko so wo wa ngba kaki pe eja afe lo le bi awon aye kon na o si se bona ba se faye inu gbo la aye joko e da kontro Olorun eyin baba e ja loro mole ko tuka bi aye ba de kokoro la lowo se ba lo mode ori akan tara wa akan gbara wa jibiti akan lura wa jibiti afa to lowo so dolo e bere pe melo leyin ni o se da account oni ke send owo sibe owo se ki lo je ti o mununi to wa le o lo si gbogbo wa Olorun ba ni antumul fukhara illa Allah Olorun ko sani ka to ninu yi wallahu wal gani Allah ni kalaba to ni tama ni so kini ko so bu so ma le ko na le si kore o le to wa da ko ma gba o Allah ni ko pe yo si na fun to na ba si ti eni to ti na ni ko se kini o na ni ko pe yo si fun pelu yonda Olorun ani wa utama'im awon kan ta ma pa laro ti won ma so di paro nde awon asoko asoro yi orisirisi ni nbe na to de pe ebo pa nbe le lawa nbe sera won en ti won ni ka gbara le ti o fi se nta won wa fun wa won ko sinu awo awo boya awo ere abi awo gala aba awo eran ngbe mi awo malu awo ake ewure ton ba wa fa awo yen tan abi ko lera lo loja tuntun la gege na lo tira oja tuntun lo ni abi la gege oja gege ah nkan be men jaba oja tuntun lo ni atoja gba gimbada atoja gege nlo nilu eko ibi won tin so awon yen do lori bunu ato tawon tin ragbo awon tin ragbo o ma le jana la won but awon tin ra awo gala awo kini jama ehn awo esin won wa ku abere sinu e won wa de e wa fi korun abere atawo oni ko sohun se islam ni se awon mi a ku ewe sinu e awon mi a jo nkankan lebu lebu dudu won ko sinu e ta mo pe ai selebo kini yo le so wa ko le lawa owo lon le loro wa ninu e na ni atamimatu min at-talazim wal arqam eleyi paper ni won wa ko awon numbers bi mathematics bayi oko 4 9 5 won ya jaga jaga bi eru were won so ya jaga jaga sibe won pe ni ati o da won elebo la ro ba wa lo ti wa ko si lodo anabi ko wa latodo anabi wa muhammad o da won elebo la ro ba wa ba wa se ni eji ogbe ti wa la won na ni ati lodo ti won so pe meji la won ma te bayi abi ehn ati ni todo ta won baba kan ma nlo anti sin ni kinu leyin 1 plus 4 pelu 9 kini me gbogbo number yen kilo be se nu se mi wa yo ni mani ta loko ninu sura wo lo ti ninu aya wo lo ti tin gba ta nabi nlo anabi lo fi quran la ta disi anabi ni ele resin bo mi mo a se wonu ari mo le wa ri eru were e mo ma ti o da kan mo do kan mo be ro lo tin kan ya ya kuya ko yato won ni sabi ni gbogbo e patapata won ya sinu e won ko awon oruko ti ni tuma al kalimatu ghayru mafhuma won kan koko ko sibe ahamu sakoku alau yasu kini tuma yasu olohun mo sakoku nko oni kale bi han baba alau nko oni wallahi won matume kila wa panse ngba ta mo tuma tan ko were ni won ma ni ma nkan kan le to pe ki lo ko yi lo won ma ki lo wa ko fun ko sa siri kankan leyin asiri to wa nu quran hadisi ko sa siri kankan mo mo tan re mo ya re were won ni mi atu tabatu aba ashirkiyat wal ayat al quraniya
a ba ya Quran pelu ebo won ha ya sin sinu e won wa ko won wa lo epo obo won wa da sinu won wa we mejeji won mix e papo aya Quran ati kini jama ati sese aya Quran ati sese mejeji won mix papo nijo ti aja kan ni ona ilu wa nbe mi ma da ko ilu na se mo pe baba wa kan baba yen ti pada wa ku baba ti lo bi 110 njo ta lo le baba baba nbe wa ole mo ni baba eyi te fi ko yi aja o baba ni se o da ni mo na ko da o eyan gbo jade laye ko fele lenu le o olorun ba re gegere ni e o to olorun bi olorun pe yin to fi sinu le ise o ni se fun o ise ise tin se lo na se abi ah emi ni kan lo ni se o tin mo se nkan o o fe le lorun le baba ni ah gba te ti ni oda eja la ba si ja o kan awon afa lo sa lo le tu lenkule ki la ba nbe o kan ko awon kan kan si be bayi aya akura won si tun fi awon kan lebu lebu si o ma ya e won ti baba n fi nkole awon ni baba ki lori baba ni eh eni kan lo fun mi o la sire o ma bo ala ma ta ba ke baba na o la gboro olohun oba mo ni baba ni sinna le to di muslim yi lati bi 110 years ago as a di muslim o sin ah oro ta won so yin baba ko ja be olohun o fe ke fi okan yi ke wa fi ko sodo okan ninu awon eda e ti baba se wole tin jade won gba pe kini yi ah yo bo siri yo bo siri tani mo n ba siri jama o ba siri ni mo mi nina tani mo n ba siri jama allah ni awon da sama so o ba siri mo mi nina eh olohun ni n ba siri mo mi ni ke se awon kan ti won so ko yen awon losa ni won mo n gba yen gbo awon mi o tun lu Quran ni mo awon ni lu Quran ni Quran ati sese mejeji papo ni ababi kan je olohun mo se so wa nbe ba wa sin islam la wa tun se tohun mejeji na lo won ma lo papo awon elekerin oni Quran sangelete sede meta ta kokon yen oye awon fa panupo leri e pe eni ba se o ti kunu islam se ri elekerin yen pe o je Quran sangelete ibe la awon fa ti wa wodimu pe Quran nikan yasin kafi bakora odidi Quran ni won han sibe won pa alawo won fi kole awon fa pin si meji nbe awon kan awon loto won ye juice won loto wọ́n nítorí pé aya Quran nìkan ló wà nbẹ̀ ọlọ́run làwọn gbára ayé lára ẹ̀ kò sí nǹkan mímẹ́ lẹ́yìn Quran àwọn kejì àwọn oníkọ̀tọ́ wọ́n ní ìdí tí ò fi tọ́di pé alákọ̀ọ́kọ́ anabi sallallahu alayhi wa sallam anabi ni inna rukọ anabi ni ẹ̀rí ọ̀fọ̀ wọ́n tàmá ìmà àti ká máa sọ̀nkánrọ̀ sọ̀nkánkọ́ otama ima ati asoko asoro wati walata atogun fe shirikun ebo ni meteta o eni ba se esu lowa loluran lowo alijanu lowa loluran lowo ko ma sohun anabi le boni wala nabi o wa so pe watama ima ghayra alquran anabi o so pe paro onde asoko asoro to ba yato si Quran ohun da anabi so be o kan ni wa tabaima gbogbo nti won ba ti suko ti won soro won ni eri alakoko ni e ta fi ni lo ti Quran na anabi o ya Quran ko ya ti Quran so to o kan ni gbogbo kan to ba je asoko asoro elekeji arakunrin o fi ko le njọ ti yọ padà jabọ njọ kan tó bá jabọ aya alukura ni padà máa lára ẹni lẹlẹ èyí tó fi kọgi tátẹkùn máa fẹ ládàá yọ jabọ lẹ lẹyìn náà wọn ní ì máa fi alukuraani ká máa fi ṣe pàrọ òǹdè njẹ abá nàbì nbẹ njẹ nàbì ṣe rí ibi tó wà wọn fà kejì ti bọnu njẹ nàbì ṣe rí sẹ́nu kí gbogbo ohun tí sọ́pàá sàjẹ́sìn ànábì náà kọ́kọ́ sí kíni ànábì náà kọ́ sí ọ̀tá sì lé ànábì náà béèrè oore òun náà ń fi oore ǹjẹ́ ànábì ṣe é wọ́n là ànábì ò ṣe làwọn afá
alakoko na ba kawo soke be ita nabi o ba se aise kini aise awon fa keji won lo to kun be eleyi di atari pelu ewe birana manu paroti e bo se fe feri kale bo se so bayi lo ba ja lo ba ja bale o wa nle o nde wa nle eleyi qur'ani lohun ya se lohun han si ti e o na ro o ti ko se sabi allah le wala mi da o bayi e igbadi te na ja lohun na ba bole o di melo o di meji afa adale keji to hun fi qur'ani si ti e wa ni elebori o elebori o pe o na wo ne igbadi re to won so pe won na wo ifonpa re to won na so pe elebo ni won na wo ibadi ti na a ja tu e ja tu emi o se bo ja tu aya quran ni won jo li oni o le fe tu da ndi o le fe tu da ah fa mo le bo le tu elebo gbogbo wa njo pada so ni e o mo wa wo bi elebo leyin na o mo wo toilet o wo le yagbe o wo le to se muslimi le gbe aya quran wole to wole gbe to ba ti wa fe wole to ma bo kini e lati di re fa won eyan pe da ke ba mu lo sa won eyan gba lo to ba ti fe to o ma bo le awon lo to ba ti wa nbi se to ba fe to o ma fi ko si wa du le se re ko to wole o ma yo tonu re o ma yo le awon eyan lowo pe e ba mi gba kini ako afikonu yi kin fi yagbe tan tan na wa gba lowo e nitori pe o gboro ma ya quran wo ile igbonse eleyi yo jama pe ati to ja ya quran ati te sa ya ka jina sin ko toro tu ta'alik tamaim awon ewu lo wa nbi ke yan ma sun kan ko ke yan ma sun kan ro ala koko ta'alik tamaim shirk e bo ni o anabi lo so be o anabi le bo ni won le bo kekere ni to ba gba pe sababi ko le o ma wole ni olohun ni so yan ama o kan je sababi bi gate bi boglari o ti bi awon lode won ni ebo kekere ni to ba gba be ipe sababi ni olodun ni so yan mo kan pe se sababi ni so wa ebo kekere yi won ni firiji olodun o won na ko to wa le janna o kan ni penu na gbere to ba wa gba pe e to fi ko to so ro yen gangan ni so yin nu le to jaburo se yin o lo fa ti wahala o fi ni ba yin o le gbokan te ti gbogbo yan mo so pe ah kini si wa nbe ah adupe wahala o ni sele won ni tin ba ti ba de be o ti de bo nla to ba ti ba ku be o won ni jade mo e dakun ewo lo pe nu mejeji jama ta lo be lo gun won na gun ta lo be lo gun won na gun to wa le janna tori olohun ba ti le ri pe inna allaha la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna dhalika liman yasha shirku la lon pe ati kekere ati nla olohun ni be ba ti ba ku ohun ni feri jun to to ba je nla yo won na gbere to ba je kekere yo wona ko to wo aljanna ma pe ko ni wona elebo wona ni di be ati sababi lo je ni o ati sawo pe agbo mo je sababi iwosan olodun ni sin wo yan san iyen won permit wa won won si yen ni rorun won si won si yen leto fun wa amo ko wa ni osun kan ro sababi ki afero kero le wo sobu olodun o fi se sababi fun do fi jako meje dina e boni ele keji ninu ewu to wa nbe ta khallallahu anhu li qawli sallam olohun ala won ni yo yo wo ko ninu oro eni ti o ba tin sun kan ko ayin mo ti leni to gbara le oni di ki olohun bo to wa leyin re mo ah ah won na mo tun tare nigba o ba ti ni ah magaji ah ayetoro la wa gbara le o so mo ko magaji afan ko ni di kan to wa leyin mo wallahi le mathalu ala ene ba ti ni soja tin so ko ni di ko to lodo nefi mo now anabi muhammad sallallahu alaihi wasallam anabi ni man ta'allaqa shay'an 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 anabi ni gbogbo eni to ba mu nkan ki nkan anything bo so ko kere to to ba ile soro abo so ko lani yan pe yo ma dabubu abi yo ma sina fun eh ukila ilehi olohun o da da nkan na yo wa yo wo ko no re anabi lo won yo olohun to lo ba ti yo wo ko no ro yan kilo to ku jama
o si teyan sa fun yan pada wa o si teyan sa fun yo se wa ta yan o ta teyan sa fun yo pada wa yo se wa lagbara ni lori yan o ko ba tumina la iya ni latodo olohun ko olohun yowo ko noro yan anabi ni ukila ile olohun yowo yo wa da da nkan pe oya e ma sora yan ma sina fun se nkan wa le se aha elekeji ninu awon ewu to won be da ar-rasul ala man yu'alliku tamima gbogbo en ti ma sun kan ko tin sun kan ro adabi shekpele wa ko to jade lai afa wa aqbatu bin amir marfu'an oni man ta'allaqa tamimatan oni man ta'allaqa tamimatan gbogbo en to bayi le sun kan ro fala atamma allah la olohun ba lawo ni je ko pari dada aye la yutimmu allah murahu itin fe to fi sun kan ro yen koniri wa rasulun mujabu da'wa anabi da ne da sadu adu ati gba anabi da shekpe ya kale ipe man ta allah qatamima gbogbo en to ba ti sun kan ko to sun kan ro fala atamma allah la olohun ni je pari dada itin fe ko ni se kini ko ni pada te lowo en anabi da shekpe le jama tamadi ni kini so mara so modi mo pe antamal on anabi ti se pelu oko to jade lai kale kale ba mo ewu to wa nbi ka ma so nkan ma di so nkan mara won lo re o won ni ko fi korun omo ya mi eh baba lo le ku si da re yen wa la la ni o awere sofo ajire sofo ramadan gbogbo e sofo irun re sofo gbogbo awata ni ninu le wa teyan ba mo tele oba la forojin olohun so ta ba te yo ku la le alayi na ni oyo o koda modi le osun bo ba ti ki magribi tan tori pe o le modi sai olohun ba la magribi tan fe ki ga de mo be lohun olohun jade magribi ni gbogbo wa to ba ti dele ngba ti won ti gba ninu emi re pe kini yi o ko ki so olohun emi ti ka okan mi ko lare en to wa ku ni ko se kini ko lo le yo to ba ti wa yo gbogbo yi to ti se sey olohun ba la yo fe rijan anabi to soro mi o tun sepe mi anabi tun sepe mi ninu hadith mi anabi ni man ta'allaqa wada'atan eni ba so owo eyo mara iru ta won abija yen awon onigbere ode awon ni yoruba nisan wada'a ona ni olokun awon owo eyo ti won ma ko nodo yen won wa fukun si awon laruba ma so mara gbogbo ẹ lọ́wọ́ ni mọ́ka ọmọ ìyá mi àti medina ọlọ́run fún anábì kakó ni làwọn náà ń se ń múyànjú ká mọ̀ máwọn àdíṣe wa ká mọ̀ fi ká tiwa náà kó wẹ́rẹ́wẹ́rẹ́ kí lè tó se kí ni kí lè tó sún anábì ni mọ́ ta alákọ̀wọ́dà àtàní gbogbo ẹni tó bá lọlé fi owó ẹyọ àbí olókun tó fi kọ́ra fàláwọ́dà aláhùlà ọlọ́run ọba aláwọ̀ ní sọ ọlọ́run ní fi pamọ́ sínú sọ rẹ̀ tẹ́yìn bá ń tráfù yóò ní mò ń fi ọlọ́run ọba mò ń fi yín sábẹ́ sọ ọlọ́run fàlà àwádà aláhùlà ọlọ́run ọba aláwò ní fi sábẹ́ sọ ẹ̀ gbogbo ẹni tí máa ń sọ ajé olókun àwọn owó ẹyọ mara látara kan fi ráhà ọlọ́run ní filẹ̀ sínú sinmi sàlátọ́lá aléhàdù ọlọ́run ọba aláà yóò wá fún ọ̀tá lágbára kọ́ kápá ẹ̀ nígbà tí ọba ti sábẹ́ sọ ọlọ́run ẹlẹ́ẹ̀kẹrin amara rasulu sallallahu alaihi wasallam anabi pàṣẹ afawa abubashir al-ansari radhiyallahu anhu wani annahu kana ma'a rasulu sallallahu alaihi wasallam wala awon wa pẹlu annabi ni traffic kan fi ibadi asfari awon traffic pẹlu annabi awon sirin ajo fahari sallallahu rasula anabi wa ran ẹnikan ojuse kan ọran ẹnikan ninu awon sahaba pe oya ma n lọ gbereko yen ma wa lọ gbereko yen igba tani kẹyìn ma lọ kankan ma lọ gbago ma lọ gbẹdẹ ma lọ gboroko anabi de waya ma wa lọ awọn abuleko yẹn nisina ni ko ma wa lọ anabi allah ibukọ yanna fi rọkọbati ba'iri kilada anabi ni gbogbo awọn ẹran ti wọn sin ni abule naa lawọn abule yẹn ti kilada n bẹ lọrun wọn kilada ikọrun ni ikọrun ti wọn fi kọrun torí kí wọn bá di ẹran gbé àbí kí wọn bá sọnù kò lè bá mọ̀nà lé àbí kí wọn bá ku wọn bá sàárẹ̀ àbí kójú wọn bá wo ẹran àwọn lárúbá máa gbé kìláàdà yẹn sọrùn ẹran anábì ní sìn ọ gbọdọ̀ fẹ́ràn kálẹ̀ ní gbogbo olútọ̀ lọ yẹn
ti kilada nbe lorun re mi watari ti won se latara watar watari ni bi oda bi eno ofa sonso bayi yo se sonso lenu bi eno ofa won wa sokun ma loke won wa so mena lorun emi na ti riri e to je pe yo wa gun wale bayi en tan pe watar ni e alebi ni gbugbe na ti kilada ti won se latara watar ti ma nbe lorun re a o kilada tun abi eyi ke yi kilada eyi ke yi agbe korun iba ma je pe ke water ni won fi se illa qutat abi ko ri pe oja ko o gboro fi kan le leni o oya mo wa lo nkan kan o si ni se o mo ya mi to ba ti fe ja sa ni a'udhu billahi minash shaitan elomi o ngalo fi ko ero mo ba ni sin to ba dele pe ya fa kin la wa zo ka to ja o to ran wa le jannu o kan ni a'udhu billahi minash shaitan rajim la ilaha illa allah wahdahu la sharika la له الملك وله الحمد وهو على كل شيء قدير ابيكم بسم الله كنت دبا بابا تي وا في كني يله اي جو كان لي مجا غبو نو لي تي بابا تمي جو كان مجا بابا ما غادي ابي لو وان جو كان مجا غبو اي ما وا كوسي وان ابراهيم ابراهيم ابو موني ابراهيم ويا لو لي وا اسانوا كورا كاروسين aba kana si jama awon olohun ba tin so wa nle wa o mo jotan o mo ya no le won bi jo eyi to fe ko to jo ohun le yi to ni igba agbon epo agbon bele npe kokodu agbon kokodu kokodu ni eyi to fe ko to jo ta ohun ni tan fi epo agbon se se mo pe ohun ti stubborn nada ola po le lojo pe to ba je pe o lo ba le soyan ni oye oye ko gbara re le lowo na igba ta jona adakaro sin si leri on da ke sibe won ni won ma joni e la ba so na lu e ba jo han mo ni awon kini won ki so lohun won to lohun o si le dabi olohun o si le tu olohun ala tin so wa nbe loke sama won na lo le mo ti baba ati ya iku e tin so sin lo bi tin yes wo de ta wa ti mo ko nule won na lo le mu ti na ko eyan gbodo gboku jade kan wa ni ah imo an gboku jade won wa wo ki won eh baba yi tun gbagbo nu kini to fi ku te ba ti gbe si tata ko ba tare oya ma lo aye kirun sirun wa la o ah oro dan so yi sa wada aye kirun sirun wa la bo se le ma mu ego mu fonu re lo mo se lo salo lo salo woni baba penu islam won ti se won ah baba gbagbo ninu asoko asoro to fi lo kina wa se laye o gboro femi ko si nkan kan mi ya to sodo olohun to fi jade laye e ti won pe ni islam e ayo mayami e to wa papamba ri be anabi so fi ru wifi anabi ni ya ru wifi wa ru wifi la alla al hayata satatulu biki ayma emere legun la alla al hayata allahu akbar satatulu biki olon le kada da kemere o padagun fa akhbirin nasa ba mi so fun gbogbo awon eyan anna man aqada lihyata gbogbo en tin ba ndi irun gba re ndi ba te ba ndi irun obirin tin ba ndi bayi tori ta won la ba fe se gberaga to fe se tanu tomi tanu mumi ni won ma ndi irun gba sayin ni anami gbogbo ni ti man se be a o taqallada watara abu mu kan afikorun abu fi nkan kan korun ninu watar a o stanja bi roji'i daba abi nfi igbe eran nfi ntaba nfi nudi a o azim abi egun eran nfi ntaba nfi nudi eni ba se kan ninu to mo kakale yi fa inna muhammad bari'un minhu o fun wa pe muhammad mo ti yowo mo yo so fun pe mi muhammad yo wo mo yo se ko noro re ke sara mi ne sare o gbe ni tan so kan marun olon be loke o wa ni to so marun ni o so ta ni so yan leyan olon olon be loke o ba ti sina fun gbugbu wa lati ko to ba ti wo o wa so kan ma so bo ni kini yen ni o fero wa o ni o ti ko ma ta o ni o fun lowo ah anabi ni fa inna muhammad bari'un minhu e so mo leyin mi emi ne so kai
obele ni ranu re kolon bala ko jaba nabi wole ola o jaba nabi wole ola o oro ni kan ko nta se ta fi ba nabi wole ola re o awon kan ta fi le ta ni se mo ta fi le ba nabi wole ola ni olodun da gbogbo wa mo mo ye wa o o le ru mo wa o to ba ti gbagbo o le ru mo wa ndu al kiyama o kolon mo fi ogun asina o ti o wo na o olodun mo awon ti won gbagbo kan to ku laye yo si fa awon yondu al kiyama kolon wala de ko jawa na wa nuna awon ti o gbagbo ta fi jade laye ko so alo mali jana kolon mo so alo mana subhanaka allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilaik والسلام عليكم ورحمة الله وبركاته ومن يهدي الله فما له من مضل أليس الله بعزيز ذي انتقام